Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin èèyàn mi. Ohun tí mo mú wá fún yín lónìí ni òǹkà Yorùbá fún ìrọ̀rùn ìṣirò apá kìíní. Òdo, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá, ọ̀kànlá, èjìlá, ẹ̀tàlá, ẹ̀rìnlá, àrùndógún, ẹ̀rìndógún, ẹ̀tàdógún, èjìdógún, ọ̀kàndógún, ogún. Ogún ení, ogún èjì, ogún ẹ̀ta, ogún ẹ̀rin, ogún àrún, ogún ẹ̀fà, ogún èje, ogún ẹ̀jọ, ogún ẹ̀sán, ọgbọ̀n. Ọgbọ̀n ení, ọgbọ̀n èjì, ọgbọ̀n ẹ̀ta, ọgbọ̀n ẹ̀rin, ọgbọ̀n àrún, ọgbọ̀n ẹ̀fà, ọgbọ̀n èje, ọgbọ̀n ẹ̀jọ, ọgbọ̀n ẹ̀sán, ogójì. Ogójì ení, ogójì èjì, ogójì ẹ̀ta, ogójì ẹ̀rin, ogójì àrún, ogójì ẹ̀fà, ogójì èje, ogójì ẹ̀jọ, ogójì ẹ̀sán, àádọ́ta. Àádọ́ta ení, àádọ́ta èjì, àádọ́ta ẹ̀ta, àádọ́ta ẹ̀rin, àádọ́ta àrún, àádọ́ta ẹ̀fà, àádọ́ta èje, àádọ́ta ẹ̀jọ, àádọ́ta ẹ̀sán, ọgọ́ta. Ọgọ́ta ení, ọgọ́ta èjì, ọgọ́ta ẹ̀ta, ọgọ́ta ẹ̀rin, ọgọ́ta àrún, ọgọ́ta ẹ̀fà, ọgọ́ta èje, ọgọ́ta ẹ̀jọ, ọgọ́ta ẹ̀sán, àádọ́rin. Àádọ́rin ení, àádọ́rin èjì, àádọ́rin ẹ̀ta, àádọ́rin ẹ̀rin, àádọ́rin àrún, àádọ́rin ẹ̀fà, àádọ́rin èje, àádọ́rin ẹ̀jọ, àádọ́rin ẹ̀sán, ọgọ́rin. Ọgọ́rin ení, ọgọ́rin èjì, ọgọ́rin ẹ̀ta, ọgọ́rin ẹ̀rin, ọgọ́rin àrún, ọgọ́rin ẹ̀fà, ọgọ́rin èje, ọgọ́rin ẹ̀jọ, ọgọ́rin ẹ̀sán, àádọ́rùn. Àádọ́rùn ení, àádọ́rùn èjì, àádọ́rùn ẹ̀ta, àádọ́rùn ẹ̀rin, àádọ́rùn àrún, àádọ́rùn ẹ̀fà, àádọ́rùn èje, àádọ́rùn ẹ̀jọ, àádọ́rùn ẹ̀sán, ọgọ́rùn kan. Ọgọ́rùn kan ení, ọgọ́rùn kan èjì, ọgọ́rùn kan ẹ̀ta, ọgọ́rùn kan ẹ̀wá, ọgọ́rùn kan ọ̀kànlá, ọgọ́rùn kan ọ̀kàndógún, ọgọ́rùn kan ogún, ọgọ́rùn kan ogún ení, ọgọ́rùn kan ogún àrún. A tún máa tẹ̀síwájú. Ẹ ṣeun, ó dìgbà.